Ẹ dákun ẹ farabalẹ̀ ká jọ kẹ́kọ̀ọ́. Wọ́n sọ wípé na your mate buy this one, if you like no rush. Ẹgbẹ́ ẹ̀ ló ra eléyìí o, tó bá wọ̀n ẹ̀ kó má sáré. Àwọn tí wọ́n sọ eléyìí wọ́n sọ pé kẹ́ sáré, ẹ wò eléyìí. Àwọn náà lọ tún mú eléyìí wá, wọ́n sọ wípé the owner don die, if you like the rush. Ẹni tó ní mọ́tò eléyìí ti kú o, tó bá wọ̀n ẹ̀ kó má sáré. Ayé ló ní kó sáré, àwọn náà lọ tún ní o má sáré. Ọ̀rẹ́ mi, bánu sọ, má bẹ́ẹ̀ ènìyàn sọ. Inú ara ẹni kò mọ̀ má mọ̀nú nínú. Ilé ayé yìí kò kí ń ṣe competition. Sáré èje tiẹ̀, kò fi àwọn tó kù náà lẹ̀ káwọn náà sáré tiwọn. À ń ja ìṣẹ́ ni, kí ìṣẹ́ má ṣẹ wá, kò ń ṣe nípa ara wa. Ó lè má dùn léni, ó ń bọ̀ wá dùn lọ́la. Tó bá wo jígí, wàá mọ̀ pé yóò dùn lọ́la. Never give up.